ẹlẹ́bẹ̀wọ̀n ẹ̀yin alára wa gbogbo ẹ̀dẹ̀ odò bí ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà bí mo ti wà lónìí. Ọ̀rọ̀ kan ń bẹ tó dàbí wípé àwọn ọmọ Yorùbá àti ẹ̀ ti gbàgbé rẹ̀ pátápátá ni àti ẹ̀ ló mọ́ rárá àkọ́bí ara sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó sì tọ̀nà dáadáa ni. Kí wá ni ọ̀rọ̀ náà? Èrè ni o. Èrè òun ni. Bí àwọn èèyàn bá ń jẹun, bóyá wọ́n ń jẹun lọ́wọ́ ni wọ́n láwọn ń jẹ ẹ̀wà. Bẹ́ẹ̀ ni ẹ̀wà èèyàn ń jẹ, béèrè bá ti di sísè tán ó ti di ẹ̀wà. Ṣùgbọ́n pé ká rọjà tàbí pé bóyá wà lórí oko níbi tá a ti gbìn, èrè ní ń jẹ́ o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ẹ rí wípé nígbà tí mo sọ̀rọ̀ lórí pé ògì àti ẹ̀kọ, mo sọ wípé bí ògì tó bá ti gba orí iná kọjá tàbí inú omi gbóná, orúkọ rẹ̀ yí padà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni èrè. Bóyá a gbìn lóko, bóyá a rà lọ́jà, èrè ni o. Ṣùgbọ́n ọgbà tí a bá ti wá délé, tá a bá ti sè é, tá a sọ di oúnjẹ mìíràn, ó ti di ẹ̀wà. Ọ̀tọ̀ lérè. Ẹ rí pé àwọn elédè Gẹ̀ẹ́sì gan báwọn gan ó bá sọ, ní pàtàkì jùlọ àwọn tí wọ́n bá ṣe iṣẹ́ àgbẹ̀ tí a mọ̀ sí agriculture, wọ́n máa ń fi SP sí cowpea lẹ́yìn torí wípé onírúurú ni wọ́n. Torí náà ńkọ́ èrè tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun náà ó póríṣiríṣi. Èrè ń bẹ, alérè funfun, alérè pupa, èyí tí jẹ́ sọmọnà, a ní atúnìkan tí wọ́n máa ń pè ní pàkálà lóníranran, òun náà ni èrè wà. Ṣùgbọ́n tí a bá ti wá sè é, èyí tí ó di ẹ̀wà, òun ni àwa èèyàn, òun la máa ń fi bẹ́ẹ̀ lo ẹ̀wà fún gbogbo rẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èrè òun ni bó bá wà ní tútù, ẹ̀wà òun ni tó bá ti jiná. Ẹ ṣé púpọ̀.